Oriyomi, kí ni ohun àṣírí tó ṣe? Ó yá jáde síta kó wá sọ fáráyé. Kí ni ohun ìkọ̀kọ̀ tó ṣe pamọ́ sọ́wọ́ funny thinker, sọ́wọ́ bàbá aládò? Ohun àṣírí ẹ̀ wo ló wà lọ́wọ́ wọn? Kó tó di pé àkàrà tú epo, ìwọ gan fúnra ẹ jáde síta kó wá gbẹnu sí máìkì kó o sọ. Èmi kọ́ o, kì í ṣe mi o. Arákùnrin yìí ló jáde o. Arákùnrin tó daṣọ borí yìí, òun ló jáde ló bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ kan. Àwọn ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ nínú fídíò yìí ó pe àwọn ènìyàn sí àkíyèsí. Red light ló jẹ́. Ẹ jẹ́ fídíò sílẹ̀ fún yín kẹ́ wá lọ wò báyìí. Ẹ jọ̀ọ́ ẹ bá mi share ẹ jẹ́ kó lọ viral, a ò ní dààmú, a ò ní rí wàhálà. Bákan náà ẹ̀yin fans Oriyomi Hamzat ẹ dìde sọ̀rọ̀ yìí o. Arákùnrin ń pariwo kí nìkan tó ń ṣẹlẹ̀. Kí ni ohun tó ń ṣẹlẹ̀? Tẹ́ bá dẹ̀ tí rí àwọn fídíò tí funny thinker tàbí bàbá aládò ṣe fún Oriyomi tárákùnrin fi ń pariwo, mo ti mú wá fún wa ń bẹ̀ fáǹfààní lẹ́yìn tí ẹ ti wò wò lẹ́yìn ìgbà tárákùnrin bá sọ̀rọ̀ tán. Ó yá lókè lọ́hùn. Only Jesus TV. Oriyomi Hamzat sọ fún wa nǹkan tó wà láàrin yín ẹ̀yin àti funny thinker àti bàbá aládò. Bàbá Oriyomi Hamzat tó bá ní nǹkan tẹ́ ẹ ṣe sí ìpamọ́ tí ẹ̀rù ń bà yín pé kí àwọn ọmọ yín má bàa tú yín láṣìírí, ẹ tètè fúnra yín jáde bẹ́ẹ̀ ṣe máa ń jáde fáwọn èèyàn nísìn láti kòkìkí nǹkan tẹ́ ẹ bá ṣe sí ìpamọ́. Torí láti bí ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ méjì mo bẹ̀rẹ̀ sí ní wo bí funny thinker àti bàbá aládò bí wọ́n ṣe fi ń ta yín. Gbogbo Nàìjíríà mọ̀ pé ẹ̀yin ni wọ́n ń pè ní radionic, and information sí àwọn ọmọ yìí ń pass. Ó ń ba political image yín jẹ́. Ẹ jẹ́ ká gbé political image yẹn já gbé sẹ́gbẹ́ kan. Even business tẹ́ ń ṣe iṣẹ́ yín ó ń tarnish image yín. Àwọn Nigerians sì fẹ́ máa believe pé àwọn ọmọ yìí ti hold yín to ransom. Bóyá ó ti ní nǹkan kan ẹ ti rán wọn níṣẹ́ dé tòrutòru kan. Ẹ ti rán wọn níṣẹ́ tẹ́ ẹ lè rán àwọn ọmọ yín. Ẹ ti rán àwọn ọmọ yìí ẹ̀ẹ́dẹ̀ ṣe ìlérí tó yẹ kẹ́ ẹ ṣe fún wọn. Bóyá nítorí rẹ̀ ni wọ́n ṣe ń fi yín ta yín. Tí ò sì sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe sí torí pé àánú yín á máa ṣe mí. Láì mọye ìgbà òun ni mo ti rí ìrànlọ́wọ́ tẹ́ ẹ ti ṣe fún funny thinker àti bàbá aládò. Of recent bí mi rò pọ́ tí oṣù méjì bàbá aládò sì wà lórí radio station yín tẹ́ ń bá advert last movie tó ṣe, tẹ́ ẹ introduce àwọn èèyàn pé kí wọ́n lọ sórí YouTube bàbá aládò kí wọ́n lọ bá wo fíìmù ẹ̀ on your radio station. So why now tó ṣe wá jẹ́ pé ẹ̀yin gangan làwọn ọmọ yìí wá fẹ́ ya àfibíṣọ́ olóore sí? Ẹ má jẹ́ kí n tàn yín o. A lè pe àwọn ọmọ yìí ní political talks because we never see them. We don't know them as a politician in Nigeria. So ká má bàa sọ wípé bóyá àwọn èèyàn torí pé wọ́n jẹ́ political talks àwọn other parties ni wọ́n lò against yín. Àwọn ọmọ yìí mọ nǹkan tó ń ṣe, àwa Nàìjíríà ló mọ nǹkan tó wà láàrin yín, ṣùgbọ́n wọ́n ti ń tarnish image yín sà. Reputation yín ti ń go lower. Reputation yín ti ń go lower tẹ́ ẹ̀ bá rí èèyàn sọ fún yín. Ebi máa gbà yín nímọ̀ràn kan o. Ṣé ti rí tí ọmọdé bá lòun gbọ́gbọ́n àti kú, ó yẹ kí bàbá rẹ̀ gbọ́gbọ́n àti sí. Níbi tẹ́ ẹ bá dé yìí, ó yẹ kẹ́ jẹ́ kí wọ́n arrest àwọn ọmọ yìí kan wá sọ tẹnu wọn ohun tẹ́ ẹ jọ ṣe tí lè fi jóná kí wọ́n wá ṣàlàyé ẹ̀. Torí pé wọn ò dẹ́kun, everyday ni wọ́n ń jáde sí yín, everyday ni wọ́n sọ̀rọ̀ nípa yín, everyday ni wọ́n ń dọ̀tí yín. Àwa tá a dẹ̀ nífẹ̀ẹ́ yín tá a ti wò yín lọ́jọ́ tó ti pẹ́, à ń wo àwọn ọmọ yẹn gẹ́gẹ́ bí àfibíṣọ́ lóore. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà àwọn èèyàn ká máa wò yín pé àwọn ọmọ yìí rí yín tán torí wọ́n ti fìgbà kan jẹ́ wọléwọ̀de yín, wọ́n ti fìgbà kan fara mọ́ ọ́fíìsì yín kẹ́ ẹ tẹ́wọ́ gbà wọ́n. So nǹkan tó bá sọ nípa yín ó máa nira fún wa láti lè sọ pé irọ́ ni wọ́n ń pa o. Àfi tẹ́yin fúnra lára yín tẹ́ ẹ bá fi àwọn ọmọ yìí tẹ́ ẹ fi ọwọ́ wọn síbi tí ọwọ́ ń gbé. Èmi ò lẹ́ẹ̀fà jù lọ́wọ́ wọn, ṣùgbọ́n ẹ jẹ́ kí wọ́n sọ tẹnu wọn. Àwọn nǹkan tí wọ́n sọ nípa yín yẹn jẹ́ kí wọ́n mẹ̀rí wá nísìn. If not, ó máa padà affect yín o. Kò kí ń ṣe lórí political aspect nìkan. Ifun iṣẹ́ tẹ́ ń ṣe radio station yín àti ìjàfaraàlú yìí, a máa nígbàgbọ́ pé bóyá lórí irọ́ lẹ̀ ń ṣe. Àwọn ọmọ yìí ti fẹ́ bà ohun tẹ́ ẹ ti ń build for years, wọ́n ti fẹ́ bàjẹ́ o. Gbogbo kékeré tó ń ṣe yìí àbọ̀ rẹ̀ máa padà dé, kò dẹ̀ ní èsì fẹ́yàn. Bàbá Oriyomi Hamzat ẹ ti wà lókè ní jábọ́ o.
ọ̀nà tẹ́ ẹ̀ nígbà jábọ́ ẹ jẹ́ kí àwọn ọmọ yìí tètè sọ tẹnu wọn lábẹ́ ìjọba wọn ní ìyá wọn ní bàbá tó bá dẹ̀ láwọn tó ń sponsor wọn nígbà tí ìjọba bá bá yín dá sí i wọ́n á dárúkọ àwọn tí wọ́n ń sponsor wọn tí wọ́n fi ń ba reputation yín jẹ́ torí pé ẹ ti ń build reputation yín for years. Àwọn ọmọ tẹ́ ẹ fàná ṣoore fún ọ̀wá lè wá rọ́bìṣì yín torí wọ́n ti ń rọ́bìṣì yín lójú àwọn aráàlú o. Àwọn èèyàn dẹ̀ ti ń doubt faith yín, wọ́n ti ń doubt trust tó ní nínú yín nítorí ìwà táwọn ọmọ yìí ń wù sí yín. A mọ̀ pé yìí ni wọ́n ń pè ní bàbá radionic àbí wọ́n ò mọ̀ ní. Láti bí ìgbà pípẹ́ sẹ́yìn mo notice pé tí mo bá ń sọ àwọn ọ̀rọ̀ kan tó tako aspiration radionic ṣe ni àwọn èèyàn máa bú mi. Wọ́n lérò pé bóyá mo ní personal hatred against radionic ni ṣùgbọ́n wọ́n mọ̀ wípé títa wọn gángan ni mò ń ṣe tí gbogbo ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ni mò ń ṣe. Màá dẹ̀ fún yín ní reason ẹ̀ lẹ́nu. Ǹjẹ́ mọ̀ wípé radionic is an apologist. N tí wọ́n ń pè ní apologist lédè Gẹ̀ẹ́sì ni ẹni tó wà sympathetic to a particular cause. Ẹni tó jẹ́ wípé kìí sóun gángan ní ṣe aburú yẹn o ṣùgbọ́n ó wà sympathetic sí àwọn aláburú yẹn débi wípé àwọn tí ń ṣe aburú yẹn tí àwọn èèyàn bá ń kẹ́rù bọ̀ wọn tàbí kó bóyá ọwọ́ pálábá wọn ségi tí àwọn èèyàn wá mú wọn inú rẹ̀ ò ní dùn wípé ọwọ́ bá wọn. Ṣé mọ̀ pé àwọn Yorùbá pé agbépo lájà ò jalè bí ẹni tó gbà á lè lọ́wọ́ ẹgbẹ́ pamọ́ èyí tí mo wí òye yín. Radionic is actually not doing bad but ó wà sympathetic apologist àwọn tí ó ń ṣe aburú ni. Màá sì rán ilé tí nǹkan kan lónìí. Tí ẹ bá rántí ìgbà kan tí bàbá kan ti ń pè ní Bùnmi tí ó wá sí ilẹ̀ Ìbàdàn láti apá Òkè Ọya àbáwọn ṣe ń bí kankan fọwọ́ báyìí kíní kan Bùnmi ní ẹ pè ó wá sí Òkè Ìbàdàn bíi tí àwọn èèyàn sọ wípé àwọn ọ̀fẹ́ wé yìí nínú Ìbàdàn kankan orígbà kan àwọn kankan ǹjẹ́ ìmọ̀ wípé radionic wà lára àwọn tó lọ ṣèpàdé pẹ̀lú ẹ̀ ẹ̀yin ò ní mọ̀ radionic wà lára àwọn tó lọ ṣèpàdé pẹ̀lú because fati wulẹ̀ tí ẹ ti wà nílẹ̀ tipẹ́tipẹ́ wípé apologist àwọn tí ń ṣe aburú torí pé gbogbo wa náà la mọ àwọn ọ̀rọ̀ kó yá kó yí tí bàbá yìí máa sọ gbé àwọn agbésùnmọ̀mí lẹ́yìn ní apá ibi tó ti wá ìyọ̀n lápá Òkè Ọya so fún bàbá yìí láti wá sí inú irú ìpínlẹ̀ tiwa tí gbogbo tó lórí tẹlẹ́mù ará ìpínlẹ̀ Ọ̀yọ́ sí pé àwọn ọ̀fẹ́ rú eléyìí nínú ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wá jẹ́ wípé ẹni tí ẹ̀yin wá ń fojú ẹni réwò ni ó wà lára àwọn tí ó lọ ṣèpàdé pẹ̀lú ẹ̀ radionic wà lára àwọn tó lọ ṣèpàdé pẹ̀lú ẹ̀ náà ó kàn jẹ́ wípé ní ọjọ́ ìpàdé àtìlẹ̀kùn mọ́rí ṣe ni àwọn ò jẹ́ kí àwọn èèyàn láǹfààní àti ya fọ́nrán ní tààrà so but nínú gbogbo ẹ̀ náà a tó láǹfààní àti rí àwọn fọ́nrán kan gbà so ṣẹ́mọ̀ tẹ́mi bá wá ń sọ̀rọ̀ torí pé mi ì fẹ́ sọ̀rọ̀ yìí mi ì fẹ́ sọ ṣùgbọ́n nígbà tí mo rí wípé ìrànlọ́wọ́ tí mò ń ṣe fún gbogbo ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀yọ́ láti dájú wípé ẹ fi apologist agbésùnmọ̀mí ẹ fi ṣe olórí yín mo ti wá rí wípé ẹbí alábàámu fẹ́ mọ̀ ẹ̀dẹ̀bí àná èmi ni àwọn èèyàn kan mọ̀ bú lọ́pọ̀ ọgbà àwọn òkè bóyá mo ní nǹkan kan against ẹni no but because I know him too well àwa mọ̀ dáadáa àti àwọn ìgbésẹ̀ kan tó ń gbé lábẹ́nú nípa àwọn ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú jíjẹ́ olùfi ojú àánú wo àwọn olubi ẹ̀dá tí wọ́n máa ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò káàkiri àwọn apá àbìkan lókè Ọ̀yà so he is an apologist to them that is just the fact but reason tí ò jẹ́ kí n mọ̀ tẹnumọ́rọ̀ ìlú ojoojúmọ́ ni wípé kó mọ́ dàbí ìgbà tó jẹ́ pé mò ń sọ̀rọ̀ tako nítorí aspiration rẹ̀ tàbí bóyá nítorí ambition rẹ̀ no it's not even a threat it's not a threat kì í ṣe ẹni tó lè dìbò wọlé that's just the fact and to ẹ̀yin tí ẹ̀ ń retí collation pé bóyá ní last minute bóyá tí collation bá wáyé nǹkan ẹ jẹ́ kí n sọ fún yín ẹni tí tíkẹ́ẹ̀tì tó wà reasonable bá wà lọ́wọ́ ẹ̀ ni wọ́n máa fi ṣe olórí collation ẹni tí reasonable ticket bá wà lọ́wọ́ ẹ̀ àwọn baba Ládọjà fi Ṣèyí Mákindé ṣe olórí collation wọn lọ́jọ́ sí nítorí pé reasonable ticket wà lọ́wọ́ ẹ̀ ni ẹni tí reasonable ticket bá wà lọ́wọ́ ẹ̀ náà fi ṣe olórí collation tí ẹni tó jẹ́ wípé ìbò tó fẹ́ dì yẹn bóyá bíi 60-40 níbo ni ó jẹ́ tí àwọn èèyàn ti ń wò bóyá tẹ́ni yóò bá tiẹ̀ jáwé olúborí o bíi gbákejì ni ó jẹ́ nǹkan kan irú ẹni bẹ́ẹ̀ irú tíkẹ́ẹ̀tì yẹn náà máa fi ń ṣe olórí collation kì í ṣe ẹni tí tá bá fẹ́ lo ẹgbẹ́ tó wà lọ́wọ́ ẹ̀ gan wọn kàn wulẹ̀ dá ẹgbẹ́ yẹn gbà wọn ó lò wọn fún ní nǹkan mìíràn tàbí kí wọ́n ti ẹ̀yọ̀ ń dáre gan kọ́ máa lé wọn bọ́ọ̀lù rẹ̀ lọ so ẹ má fi ọkàn sí ọ̀rọ̀ collation rárá collation tí wọ́n bá ti fẹ́ ṣe collation gan wọn ò lè lo òun lórí collation wọn ò lè lo láti hedge collation because tíkẹ́ẹ̀tì tó wà lọ́wọ́ ẹ̀ wò wúlò náà so lè fi débi kankan nù tó gbé dání ni kò lè fi débi kankan so kò ń ṣe pé bóyá torí pé bóyá ẹni tó gbé dání àbí tó fẹ́ ṣe ni mo fi ń sọ̀rọ̀ against or anything no it's not a threat in any way is not a threat láti ìjọ tó ti wà nínú ẹgbẹ́ ìdọ̀dí yá pàṣẹ tó kóhun sí èèyàn gidi wo láti inú ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn tó fi ẹgbẹ́ ti ẹlẹ́ lọ darapọ̀ mọ́ so ní tí mo ń pè ní tẹ́lẹ̀ ń pè lẹ́gbẹ́ òun ni pé kí orí èèyàn kó orí èèyàn gidi darapọ̀ mọ́ tó ń ṣe láti inú ẹgbẹ́ tí wọ́n transfer windows ti open láti bí 4 months nsìn so ká máa gbọ́ pé èèyàn kan tó gidi o láti àgbọn ibì kan nínú ìpínlẹ̀ Ọ̀yọ́ wá tiẹ̀ kó nu ẹgbẹ́ tiẹ̀ ó darapọ̀ mẹ́gbẹ́ rẹ̀ so that means you are not a threat so I'm not saying this means sọ ilé yìí láti tako for his ambition or anything no but mo kàn fẹ́ jẹ́ kí ẹ mọ̀ èyí tí jò tọrọ apologist ni irúfẹ́ àwọn èèyàn tí máa ń fi ojú àánú wo àwọn olubi ẹ̀dá òun ni ohun rédíò ṣùgbọ́n kò fẹ́ fi hàn báyìí kò fẹ́ fi irú èèyàn tó jẹ́ kò fẹ́ fi hàn báyìí torí pé ọmọ wípé ó lè fẹ́ dàbí nǹkan tí ọ̀pọ̀ àwọn tí wọ́n tiẹ̀ jẹ́ àwọn tí wọ́n nífi ohun tí inú wọn ò ní dùn sí so reason yẹn tí ó fi ń gbìyànjú àti fi ra rẹ̀ pamọ́ because tí ó bá rí bẹ́ẹ̀ ni kí ni reason tí o fi ní láti wà níbì kan tí o sì ní kó kámẹ́rà dání bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀ kí ni reason tó ní tẹ̀yìn bá ti ń ṣe ní kọ̀kọ̀ téèyàn ò fẹ́ jẹ́ ká yọ ọmọ ohun sí ajẹ́ pé nǹkan yẹn ò dá nìyẹn náà so you are an apologist ó jẹ́ èèyàn kan tí inú tó wà sympathetic sí kọ́ọ̀sì tí ń para àlù lẹ́kùn ṣùgbọ́n ó fẹ́ jẹ́ kí ayé ọmọ wípé ó wà ń bẹ̀ so that means you are not the kind of person tí ayé wulẹ̀ ń rò pé yóò jẹ́ gangan and once again I'm not saying this to go against you for your ambition or anything but the fact remains you are just an apologist you are an apologist sí kọ́ọ̀sì tó ń pa ayé lẹ́kùn that is the fact because for you to have held meeting with
someone who is widely known as a terrorist sympathizer láti máa hold the meeting pẹ̀lú irú ẹni yẹn, and then you now had meeting with that person náà nìyẹn o tiẹ̀ wá lè ní mind láti lè make it public wípé I went to a particular place mo ṣe meeting o ṣe bí tó bá meet àwọn èèyàn ẹgbẹ́ o máa post ẹ̀ pé I met with someone today kí ló dé tó ẹgbẹ́ nígbà tó meet pẹ̀lú kíní kan bùnmi láti apá ilẹ̀ àríwá tí o lè post ẹ̀ pé okay I met with this person earlier today o ò ní lè ṣe now because wọ́n náà mọ̀ you know the kind of person you are. And I'm not saying this to go against you for your ambition because lele you are not going anywhere lórí ọ̀rọ̀ ambition because you are not a threat to anybody in your state nínú ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí you are not a threat to anybody, so I'm not saying this because bẹ́ẹ̀ torí pé wọ́n ti mọ̀ yí pé ó ti ní àwọn lára ni torí ẹ̀ ni wọ́n ṣe rán sí ẹnìkan kan wọ́n rán mi sí ẹ̀ o sẹ́ni tó rán mi sí ẹ̀ tí ń bá dẹ̀ parọ́ kí n má jèrè ayé kò sẹ́ni tó rán mi sí ẹ̀ that is just the fact remains you are an apologist. An apologist to a bad cause is not good for a society. Is not good yàtọ̀ fún pé bóyá o tiẹ̀ òun lambition àti bóyá òun o tiẹ̀ bóyá lambition gan ambitious ní dọ̀ọ̀la mu but even despite that you are not a threat to anybody can come out anytime and say mo fẹ́ di nǹkan you are still not a threat, so it's a normal thing and the fact remains you are not a threat to anybody. But meeting tó o ṣe pẹ̀lú bàbá onírúurú bíi kankan fọ́bọ́ ìkíní kan bùnmi àbí nǹkan ní jẹ́ tó wá sínú Ìbàdàn lọ́jọ́ sí ìpàdé tó o ṣe pẹ̀lú bàbá yẹn kí ló tó make it public? Why don't you just make it public kó jẹ́ ká yóò mọ̀ ṣe bí tó bá ṣèpàdé tó bá pàdé àwọn èèyàn ní àwọn ìrìn ẹ̀tọ́ ọmọ rìn káàkiri ṣe pé wọ́n make it public wọ́n post ẹ̀ wọ́n ṣe bá wọn ṣàwò kí lè tó lè post èyí tó ṣe pẹ̀lú bàbá àbùnmi kíní kan bùnmi yẹn kí lè tó lè post ẹ̀ kí lè tó lè post ẹ̀ nísìnyí tó fi ní lè post ẹ̀ ni pé you are just an apologist, you are a agbésùnmọ̀mí sympathizer but o fẹ́ jẹ́ kí ayé ọmọ irú èèyàn tí ó jẹ́ gangan. And what is the point? Nígbà tí èèyàn bá mọ̀ wípé ntí mo jẹ́ yìí ò kì í ṣe nǹkan tí inú ayé lè dùn sí, why don't you just change? Why don't you just change and live a better life for yourself instead of supporting àwọn tí ń pa ayé lẹ́kún? Ẹlòmíì ti di aláìlọ́kọmọ, ẹlòmíì ti di aláìlẹ́bí, ẹlòmíì ti di aláìlára, ẹlòmíì ti di aláìníyà, ẹlòmíì ti di aláìní bàbá lórí ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí apá òkè ọ̀yà náà ni. Sọ̀sọ́ wáyé kọ́jẹ́ pé irú èèyàn yẹn ló máa wá sí ilẹ̀ tọ̀dọ̀ tí wá ń bí tí a wà bá irú tiẹ̀ nínú irú ìpàdé yẹn. Ọ̀yẹ́ kó rí bẹ́ẹ̀ ṣùgbọ́n kò jọ mí lójú ṣá àwọn àgbà ti sọ pé ẹni agbójú òkùnlé lọ́pọ̀ ọ̀bá lè máa jẹ ní àgbà. So I'm not really surprised. But ojúṣe tiwa kàn ní láti rí dájú pé àwọn tí wọn ò lè dá inú rò tọ́jú pé ìlànà ibi ìrònú lè máa rè ni wọ́n fi ń lò sẹ̀mí ayé ìlànà gọ́gọ́gọ́ bíi ìtàgùntàn. A gbọ́dọ̀ máa ṣe sensitization fún wọn ká máa là wọn lọ́yẹ̀ ká máa ṣe àyẹ̀wò ọpọlọ fún wọn pé ibi tẹ́ ń lọ yìí ò kìí ṣe ibi tó lè pé yín o kìí ṣe bí ó lè pé yín o though you are not a threat ẹ̀rí pé mo tẹnu mọ́ you are not a threat ipò kẹ́ni gan ò sí nílẹ̀ ipò kánú gan ò sí nílẹ̀ you are not a threat that's just the fact you are not a threat to anybody in this state you are not a threat ṣùgbọ́n despite that náà yí padà stop being an apologist to àwọn tí ń pa ayé lẹ́kún. Stop being an apologist to àwọn tó ń pa ayé lẹ́kún. Stop being what do you stand to gain in that? What do you stand to gain? Ọkọ ti tú ẹ̀mí wọn lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Thousands of people ti gbèkú jẹ lọ́wọ́ ẹbọra lórí ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí tí ń ṣẹlẹ̀ ní apá òkè ọ̀yà. So ó wá jẹ́ nǹkan tí ó yanilẹ́nu tó ti ń ṣe ní kàyéfì láti wá rí i pé irú rẹ tí ọkọ̀ ń fi ojú ẹni rẹ wò á wà lára àwọn tí yóò mọ wà sympathetic sí irú course yẹn. It's very very bad. It's very very bad. Honestly, it is very very bad. It's very bad. It's very bad o. It's very bad and you have to change. Torí pé nínú gbogbo nǹkan lákọ̀ọ́kọ́ kí nǹkan kan tó wà in existence Ọlọ́run kọ́kọ́ dá wa ká máa gbáyé ni and then yàtọ̀ fún pé bóyá òfin ìjọba gan yé against ẹ̀ pé kẹ́nìkan tó gbẹ̀mí ẹnì kankan ní abẹ́ òfin Ọlọ́run gan ẹnìkan kan ò gbọ́dọ̀ gbẹ̀mí ẹnì kankan òun kálukú wá láti wá gbáyé tiẹ̀ ni tí àsìkò òun kálukú wáyé tó láti kúrò nínú ayé tí ọmọ bá tiẹ̀ lọ. So why are you now being sympathetic to a cause tó ń ba ẹ̀mí ẹlòmíì? Why are you being sympathetic sí cause tó ń dá ẹ̀mí ẹlòmíì légbodò tó ń sọ ọmọ dá láì ní bàbá tó ń sọ ọkọ dá láì láyà tí ń sọ ìyàwó náà di aláìlọ́kọ mọ́ tó kàn ń da lérú tó ń ba ayé jẹ́ tí ń fọ̀rùn ṣe jẹ́ cause yẹn is a very dangerous cause. So ẹ máa ní láti yí padà àwa mọ ibi tí ẹ sá pamọ́ sí àdèmọ ìgbésẹ̀ tẹ̀ ń gbé àmọ́ ìgbésẹ̀ tẹ̀ ń gbé àmọ́ irú èèyàn tẹ̀ jẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ mọ̀ through my investigation àmọ́ irú èèyàn tẹ̀ jẹ́ àwa mọ̀ yín dáadáa ṣùgbọ́n tí mo bá kọ̀ tí mi ò ṣerú fún eléyìí tí mo ń ṣe lónìí ọ̀pọ̀ yẹn ti fẹ́ máa rí bí ìgbà tó yẹ kí mo ní personal beef against ẹni táwọn èèyàn no mo ń gbìyànjú àti save yín ni kì í ṣe nítorí òní kì í ṣe nítorí eléyìí tí ń bẹ́lẹ̀ kì í ṣe nítorí ọ̀rọ̀ 2027 àbọ̀rọ̀ whatever no kì í ṣe torí ìyẹn torí ọjọ́ iwájú ni àbá ìmọ̀ ìgbà tó mi pa ní bí ọtí irú àwọn èèyàn báyìí ṣe ẹni tí èèyàn máa fi sípò agbára kan àbí mi àwọn tó bá wà sympathetic sí cause tó ń pa ilẹ̀kùn àwọn tí wọ́n bá jẹ́ apologist sí ipò àfẹ̀míṣòfò wọn kì í ṣe irú èèyàn tí èèyàn máa fún láàyè sí ipò agbára kan because the moment tí wọ́n bá ti dé ipò òun ni wọ́n máa welcome àwọn èèyàn wọn tí wọ́n wulẹ̀ tí wọ́n ti wà sympathetic sí cause wọn already ṣẹ́gun ẹ imagine kí ẹni tí ọjọ́ ìpè inú rẹ̀ ń dùn sí ikú àfẹ̀míṣòfò kó wá di ààrẹ tàbí kó wá di ipò ńlá kankan nínú lórílẹ̀‐èdè ṣẹ́gun pé sẹ́ni yóò invite àwọn tí wọ́n ń fi ẹ̀mí ṣòfò lórílẹ̀‐èdè àgbáyé pé kí wọ́n máa bọ̀ lórílẹ̀‐èdè wọn kò dẹ̀ ní pay àwọn tí wọ́n jẹ́ aráàlú nínú ìlú yẹn. So I'm saying this for future reference mo ń sọ eléyìí fún kọ́kàn wà nílẹ̀ fọjọ́ iwájú ẹ̀ lè kọ́ máa burú mọ́ kùwé tiẹ̀ so mo ń sọ eléyìí kọ́ wà nílẹ̀ ni ọmọ rédíò kì í ṣe ẹni tí èèyàn lè fi àbá dánwò that is just because sympathizer ni apologist ni sí deadly cause apologist ni sí a very very deadly cause yes that is just the fact and ìwọ náà tó bá dẹ̀ ní àsìkò ṣẹ́ni tí wọ́n bá pè ní òótọ́ èèyàn máa mú nínú àsìkò èèyàn láti ṣèwádìí ni ìwọ náà ṣèwádìí wa rí pé òótọ́ ní nǹkan tí mo ń sọ it's just an apologist is a sympathizer to ikọ̀ àfẹ̀míṣòfò bóyá jẹ́ nìyẹn so kò ń ṣe irú èèyàn tí èèyàn máa ń fún ní ààyè láti dé ipò àṣẹ tàbí ipò agbára kan mi wá mọ reason tó fi ń ṣe o mi mọ ìdí tó fi ń ṣe rú ẹ because tí ọ̀dà ní ọmọ ẹ̀jẹ̀ tó ìdílé ẹ̀kú ti jìnnà báwo ni mo ṣe máa ṣe ìpàdé àtìlẹ́kùn mọ́ni ṣe pẹ̀lú ẹni tí gbogbo ìlú mọ̀ wípé ọ̀rọ̀ kóríyá ni òun máa ń sọ láti fi gbé àwọn tí ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò láti fi gbé lẹ́yìn tó báwo mo ṣe máa ṣe meeting pẹ̀lú irú èèyàn bẹ́ẹ̀
báwo ni mo fẹ́ máa ṣe meeting pẹ̀lú irú èèyàn bẹ́ẹ̀ and then tí wọ́n bá dẹ̀ pè é ní public figure tí wọ́n bá ń pè é lẹ́ni rẹ̀ o gbọ́dọ̀ ní tí wọ́n fẹ́ fúnra rẹ̀ bá ti mọ̀ wípé ayé ò gbọ́dọ̀ bá ẹ níbẹ̀ kò yẹ kó máa ṣe and as a matter of fact kí ni yóò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ you have been a sympathizer to afẹ̀míṣòfò you have been an agbésùnmọ̀mí apologist for years for donkey years but àwa kan ṣẹ̀ṣẹ̀ láǹfààní àti ṣèwádìí láti ṣe ìwújáde ẹni but anyways it will be much more advisable for you to change for your own good because whatever the case may be ayé ò ní torí yín parẹ́ ọlọ́run ò dá ayé nítorí yín ó dá ayé kí ọmọ èèyàn lè báyé ni kò dẹ̀ nítorí àwọn tí wọ́n jẹ́ ikọ̀ afẹ̀míṣòfò tàbí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ sympathizer wọn kọ́ wá pa ayé rẹ̀ no so ẹ lọ yí padà ẹ change ẹ ní láti change o torí òní kọ́ torí ọ̀la ni o and then fún ẹ̀yin tí ẹ ń tẹ̀lé wọn náà tí ẹ nírò ìtọ́jà yìí pé gbogbo nǹkan ti yín ibi ìròyìn máa rí ní ìròrí ti yín kọ̀tayọ̀ tí wọ́n bá sọ sí yín lẹ́nu kékeré sọ jáde ṣe bí kọ́ mọ́ bá àdìjà lọ́lọ́run ti dá lára ìfún kálukú I'm not even talking about ọ̀rọ̀ yín tó wà lẹ́nu ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027 for now I'm not talking about that but I'm talking about humanity mo ń sọ̀rọ̀ nípa ìjọmọnìyàn mo ń sọ̀rọ̀ nípa ìjẹnire mo ń sọ̀rọ̀ nípa ìmọrírì ẹ̀mí ọmọlàkejì lẹ́yìn bá mọrírì ẹ̀mí ọmọlàkejì kò ní mọ̀ wà sympathetic sí kọ́ọ̀sì tó ń fi ẹ̀mí ṣòfò kò ní mọ̀ ṣe ìpàdé pẹ̀lú ẹni tí gbogbo ayé mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí mọ̀ ṣe àtìlẹ́yìn fún àwọn ikọ̀ agbésùnmọ̀mí is that even good ṣé yẹn dáa nílànà tìjọmọlúwàbí gan ṣó dáa so mo sọ eléyìí kí ẹ mú dání sọ àyè lè mọ̀ pé ọmọ abúlé náà sọ tiẹ̀ lọ́jọ́ kan and this is coming from a place of fact not hatred I do not even have time to hate anybody in the stage tí mo wà yìí òótọ́ bẹ̀rẹ̀ gbọ́n yẹn so it's coming from a place of fact tó bá wù yín ẹ gbọ́ ìyẹn ẹ̀yin tẹ̀ ilé kí ni ó bá wù yín ẹ gbọ́ bó sì wù yín ẹ má gbọ́ ṣùgbọ́n èyí tẹ̀mí máa ń bẹ̀ ni wípé kó lè padà pay gbogbo yín because sẹ́rí àwọn tí wọ́n jẹ́ ikọ̀ afẹ̀míṣòfò àti àwọn tí wọ́n jẹ́ sympathizer àwọn they are heartless people very very heartless wọ́n wà heartless gan wọn kì í ṣe wọ́n yìí ṣe èèyàn tó fẹ́ràn àlàáfíà wọ́n kì í ṣe ẹ̀dá tó nífẹ̀ẹ́ àlàáfíà wọ́n yìí ṣe ẹ̀dá tó nífẹ̀ẹ́ ìgbáyéndẹ̀ra so irú èèyàn báyìí gan kì í ṣe ẹni tí ó yẹ kí ẹnìkan kan súnmọ́ that is just the fact honestly but mi ò rí ẹ̀yin ìbú náà torí pé ojú yín ò ti ṣálẹ̀ sí èyí tó jò tọrọ ọbẹ̀ but mo ṣe ń dirẹ́ bẹ́ẹ̀ wájú adániláyé pé ogun ìgbésùnmọ̀mí kò ní wọlé Yorùbá ìfẹ̀míṣòfò ní gbogbo nílẹ̀ tiwa àti ẹ̀ní gbà torí pé kójú ọmọ rìbí gbogbo ara lògbọ̀n tó bóyá jẹ́ nìyẹn yàrá wa. Alhaji Oriyomi Òkìkí ọmọ Hamzat ọ̀rọ̀ mi ò ní pọ̀ ṣẹ́rí ẹ lọ́mọ kìíní kan wípé ọ̀rọ̀ politics ó dàbí football team méjì ni ẹ̀yin àti ọmọ tẹ́ bí nínú tẹ́ bá ti jọ wà ní different team ẹ lè expect pé ọmọ tẹ́ bí nínú yẹn tó bá gbé bọ́ọ̀sì ọwọ́ torí pé ẹ jẹ́ bàbá ẹ̀ kó pass sí yín kẹ́ wá lọ go kẹ́ lọ score nínú tíìmù tiẹ̀ kò possible number one. Number two ni pé èmi mọ̀mọ́ lo picture yín mo dẹ̀ dárúkọ yín ni. Number two ni wípé ẹ ní gbé bọ́ọ̀dà ní kẹ́ fẹ́ lọ score nínú tíìmù ọmọ tó jọmọ fún yín yẹn so far tó ti wà nínú other team kò ní mọ̀ wòyìn kẹ́ mọ̀ lọ ó lè ṣe yín lẹ́kì ó lè fi ẹsẹ̀ rẹ̀ tẹ̀yìn lẹ́sẹ̀ tó jẹ́ pé ẹsẹ̀ yẹn gan lè kán dànù so bí nǹkan tẹ́ gbé dání yẹn bó ṣe rí nìyẹn tẹ́ bá mọ̀ yálà Oriyomi Hamzat ni o Pẹ̀nkẹ̀lẹ̀ Mercy ni o Teslim Fọlárìn kí lórúkọ bàbá Sarafadeen Ali bàbá Adégòkè anybody that is contesting for the governorship election of tó bá sà ti ń campaign fún ọ́fíìsì governor dandan ni kẹ́ máa retí bullying dandan ni kẹ́ máa retí èpè dandan ni kí wọ́n máa parọ́ ohun tí ẹ ṣe tó jọmọ́ yín dandan ni kí wọ́n pamọ́ yín Oriyomi Hamzat go and get yourself prepared ignore cyberbullying ignore the cause learn from Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu intẹ́yìn ṣì tí wọ́n ń ṣe fẹ́yìn kò tí ì tó dá kan tán ṣe fún Tinubu ẹni tí ó ṣe gọ́fúnà gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó gbẹ̀gbẹ́ mọ́ra ṣé tẹ́yìn sọ fún wa ṣé tẹ́yìn preach fún wa ní pé tí agbára bá kulẹ̀ dọ́wọ́ yín you be the governor that be oppressing the poor intẹ́yìn sọ ní pé ẹ mọ̀ gbáwọn èèyàn lọ́lé ẹjọ́ wọ́n á bù yín irọ́ tó jọmọ́ yín wọ́n á pamọ́ yín wọ́n á ṣoríṣiríṣi fún yín I'm just saying this torí òótọ́ ọ̀rọ̀ tí ará àtàlẹ́bà yín sọ àwọn ọmọ tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ yín ò ní sọ torí wọn ní fẹ́ jẹ́ lé àwọn dànù Oriyomi go and get yourself prepared torí pé tó bá dìgbà election gangan gbogbo yín tí wọ́n ti ń ṣe fún yín nìsín kò ní jí ó jọjú ni torí wọ́n kulẹ̀ bú yín àwọn tí ó gbé yín sẹ́pẹ̀ tó jẹ́ a lot of people tí wọ́n sì ní Nàìjíríà àti tó wà Nàìjíríà ó pọ̀ Oriyomi mélòó lẹ fẹ́ dá lóhùn when you keep replying people wọ́n máa jẹ́ kẹ́ lose focus ibi tó bá dẹ̀ yẹ kẹ́ ti try kẹ́ ẹ rinlẹ̀ gbogbo tó bá yẹ kẹ́ ti try kẹ́ ẹ rinlẹ̀ kàn sọ pé Oriyomi gbìyànjú you will be busy replying people online tí ó dẹ̀ ní jẹ́ kí progress wà when you start replying people mo kàn ní kí n sọ fún yín torí nígbà tí Pẹ̀nkẹ̀lẹ̀ Mercy bá di governor at least wọ́n á kí ẹ̀yin náà pé Oriyomi Hamzat tó try but tí wọ́n bá wá kí yín pé ẹ try ẹ gbọ́dọ̀ lọ fi ìwà ilé ìbú mi mo fẹ́ dá lóhùn tọ̀hún bú mi mo fẹ́ dá lóhùn èèyàn mélòó lẹ fẹ́ dá lóhùn but this is coming from my heart láti jẹ́ kẹ́ mọ̀ pé èmi o gẹ́gẹ́ bí ẹnìkan aládùn mi ò yé ti yín o but wá ti jọ wà lórí feed ẹ ti wà tíìmù mo ti wà tíìmù mi so ẹ lè expect yìí pé kí n gbá bọ́ọ̀ sí yín kẹ́ wá lọ score kò possible kò ní ṣe é ṣe o but irú òtọ́rọ̀ yìí ẹ rí o but yóò korò but later tẹ́ bá dá ìjẹ́ sí ẹ mọ̀ yìí pé this is the time tẹ́ ẹ nídìí láti máa fèsì fáwọn èèyàn torí pé ọlọ́mọdé àsì sọ ibi tí ẹ bá ti ń fèsì fáwọn tí wọ́n bá ń sọ̀rọ̀ sí yín tẹ́ fẹ́ defend ara yín lójú ayé tẹ́ fẹ́ mọ̀ ibẹ̀ lẹ́ẹ̀tì sì sọ tí wọ́n ti mú ọ̀rọ̀ tí wọ́n lò against yín
mo sọ yìí mo dúró ná.